abada ye buko shihari ba moneha abada ye buko shihari ba moneha itaro dawa malamyo abada ye buko shihari ba moneha abada Abada ye buko si ari ba moja Olorun dakun irun ta kito nisin Olorun dakun ko gba lowo wa amen Olorun dakun ko gba ni ibada fun wa amen Olorun dakun ma se ni morudidun ni aleina amen Olorun dakun ma dalu wa laya amen albarika nabi lodo Olorun amen la hawla wala quwwata illa billahi aliyil azim insha Allah awon alaga wa ti a nreti mo lero bi pe won ti wa lori ijoko tori pa ti pe won tele baba wa ti won je the chairman of today's occasion baba wa al aj wo onibeju Allahu akbar baba ti nbe lori ikale o da pe won lo shahaja kan ni olorun ba duro ti yin amen baba ti won je ko chairman of today's occasion ko chairman of today's occasion sheikh al haj Abdul Aziz Opeyemi Ambali etakun se won tin be nbi bayi ti won ba ti si nbi ba Olorun dakun ba wa so won de amen won ba de ti de etakun e je ki a ma mu won bo wa bakan na Chief Abdul Fattah Olawale etakun se won tin be nbi Chief Abdul Fattah Olawale di agba king of Madagbayun Kingdom Allahu Akbar won Olorun dakun ba wa so won de amen bakan na Mr. Ayola Jamiu won ti de Olorun dakun ba wa so won de amen bakan na Mrs. Abosede Ayobona Ayob Awobona Iya Loli won ti de Olorun dakun ba wa so won de amen albarika nabi lodo Olorun amen ola la hawla wala quwwata illa billahi aliyil azim inshallah a ma lo si odo ebi ti o kan bayi ka lo si odo ebi Abdul Qadir Ibrahim Ibrahim Abdul Qadir edakun iyara ti baba re da Ibrahim Abdul Qadir Abdul Quddus Abdul Quddus Ibrahim iyara ti baba re da Abdul Quddus Ibrahim Ibrahim won ti de Olorun dakun ba wa so won de inshallah awon elomi le wa gba certificate won ni ipamure won kan je won bi bayi ni won de wa gba certificate ni nibi aki baba wa khalifa hudurukum farhatun lana Olorun dakun ba duro ti yin amen albarika nabi lodo Olorun baba wa khalifa legbe Allahu akbar baba khalifa ona ma je o baje fun yin amen albarika la hawla wala quwwata illa billahi aliyil azim ana ku ebi khadija abdul qadir se won tin be ni yayin ka pe won ebi khadija abdul qadir won ti de olorun dakun ba wa so won de amen ana ku ebi abdul wahab oni beju se won ti de abi won ti de ebi abdul wahab oni beju won ti de Olorun dakun ba wa Olorun dakun ba wa so won de amen albarika nabi lodo Olorun amen ebi ahmadu ahmad gazali ebi ahmadu gazali edakun ebi ahmadu gazali edakun eja ki a ma bo wa loran na tukan lo tukan loran na tukan lo tukan edakun
Abdul Kudus Ibrahim come and bow. Abdul Kudus Ibrahim. E da kun ki won ma bo wa ti won ba ti de ko sasiko mo. A fe waste asiko. Abdul Kudus Ibrahim e da kun baba ti ya re de da kun atawon la tin pe yin. Lona tun kan. Tun kan. Abdul Kudus la to kede le. Lona tun kan pa jade wa. Lona tun kan. Lara na tuka, Lara na tuka, Ebi kudu sula toke dile, Lara na tuka, Lara na tuka, Ebi kudu sula toke dile, Lara na tuka, Lara na tuka. Le tuka Lara na tuka. Ebi kudusu la toke dile, Lara na tuka jade wa. Lara na tuka, le tuka. Lara na tuka, le tuka. Ebi kudusu la toke dile, Lara na tuka jade wa. Inshallah, the Kudus of Allah Ta'ala. Ebi Abdul Kudus, ati peyin tele ni bata se adura bere. Ta tu ka Qur'an e ti de 11 na la si bere inshallah owo ta ko pa lowo yin nu tori pe gbogbo bi ta pe ti won ti de na la ti gba lowo won nisin a gbowo adura bere ati owo alquran ta to gbowo kokan lowo yin baba Abdul Kudus ati ya re owo adura bere ati owo alquran gbogbo awon ti won tele wa won support a se wa gbowo ta fe gba lowo yin inshallah baba Abdul Kudus owo adura bere ati owo alquran bere edakun tori ti ona gbogbo awon ta tele won wa na edakun e ja support won oya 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 edakun ma ja west asiko ah ah ko si wala awon na o si gba lowo won ona te o ton be lai lai amen o adura bere atowo alquran be lele beni ona o ni je o ton be lai lai amen barikan lodo olohun amen edakun tori olohun edakun e ma ti ja loju ah ti igbowo lowo yin rara owo adura bere si lele atowo alquran inshallah bi kudratillah olohun ma je o ton be lai lai amen la hawla wa la quwwata illa billahi al aliyyi al azim kun baba Abdul Kudus ati iya re da edakun tori ti olohun maami edakun e sumo ya yin baba Abdul Kudus olohun ma je o baje fun yin amen edakun tori olohun owo ta fe gba lowo yin ko po rara won si le mu ra wa bi ba edakun eyen fun wa ni 5000 ka won fun wa ni 25 o ti da awon to kun won support yin edakun tori olohun olohun ni je sowo short edakun ba won se amen na amen ah ba mi ah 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 eleyi te wa bi owo yi ah allah ba mi olohun ma je o baje fun yin amen olohun wa network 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 pe lodo ti wa nbi be ni edakun tori o pe dada eyin awon fun yin account number be ni o je number to je ti beni beni a mo sile je ti individual na a tun mo sile wallah aha o de fun ni gbogbo ona te ba fe gba sanwo lato edakun tori ti olohun edakun inbo inbo edakun tori ti olohun baba baba Abdul Kudus beni ami ti gbowo lowo ti won okay won support ni awon ko na mu 2000 le edakun tori ti olohun bani bani owo dunu ni amen e ba won se amen na amen edakun e ba wa se nje amen na to ba ibe na to ba ibe afa naam awa ta tele won wa owo wa yi oku 7000 naira edakun nu 7000 naira na ah allahu akbar ah nu 7000 naira ah baba ibn labib won tele debe oku 65 oku 6000 naira 55
5,500 lokun. 5,500 naira lokun. Okun 5,000 naira. Okun 4,500. Yo pe lagboro Olorun. Okun 4,000 naira. 38. 33. 3,300 naira. Inshallah yo pe. Ti o ba ti aniku. Inshallah. 37. 32. Okun 32. Inshallah yo pe. 3,000 naira gerege lokun. Ta ba ti ri 1,000 meta o ti pe. Be ni le kan na. E da kun tori ti. Asisi kamera. Inshallah. Okun 3,000 naira gerege. E dakun. 3,000 naira gerege lokun. 3,000 naira. 3,000 naira gerege lokun. Three baba. To. 1,000 naira latodo ti mo. Be ni. 1,000 latodo ti mo. Allahu akbar. Allahu akbar. Oku 2,000 naira. Oku 2,000. E dakun tori ti Olorun. Olorun o se fun yin. Amen. 1,000 naira. Allah. Won fe lo mu wa. E dakun a tewo si waju Olorun. Oma Saudin aki won Olorun ba wa ki yin. Amen. E dakun je a tewo si waju Olorun. E ri bi pe lataro adura omo la nse. Ipo Olorun dakun ma je asunkun omo. Amen. Olorun dakun wo lanu orun to wa nu dakun so gbo Olorun dakun ma je sunkun omo laye. Olorun dakun ma je sunkun omo. Gbogbo omo to jade latara mi. Gbogbo omo to jade latara. Olorun dakun ma je fo gbo won si lai lai. Abdul Qudus Ibrahim ko ma duro si tosi. Amen. Abdul Qudus Ibrahim ko ma duro si tosi. Amen. E dakun je ase amen. Wallahi to da mi loju ni pe eyin abi amo te wa lori kale. Wallahi ma so wa adura pupo. Beni. Adura to se iwo na dakun ma mu wa adura e bo abi pe adura mi Olorun je ko gba to ba gba tan ma bi pa mi lekun adura mi Olorun je ko gba to ba gba tan ma bi pa mi lekun e ti je pa lo Abdul Qudus Olorun e ba ti lo Abdul Qudus e da gun ti lo Abdul Qudus tori e sanwo adura Olorun e da gun tori Olorun adura wa Olorun je o gba to ba gba tan ma fi pa wa lekun baba n gbo ki ji ki ji ni bi walima o to so lo ba yen ore Olorun baba n gbo ki ji ki ji ni bi walima alima olusu lo ba e baba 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 ti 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 ni ni alima olusu lo ba e ala e baba ye ji ki ji baba ni alima olusu lo ba e Esi wa dada wa, esi wa dada wa, esi wa dada
ebi Khadija Abdul Qadir won ti de ebi Khadija won ti de ebi Onibeju family a pe yin na later inshallah ebi Mubarak ayan ba dejo ebi Mubarak ayan ba dejo e dakun e ja ma bo wa ebi Mubarak ayan ba dejo e dakun e ja ma bo wa ko sasiku rara rara atawa ta ti ebi Mubarak ayan ba dejo o family won ti de ebi Mubarak ayan ba dejo e dakun e ja ma bo wa ko sasiku mo as we waste asiku Lona chuka lo chuka Lona chuka lo chuka bi mubaraku la toke bile Lona chuka khaja diwa Lona chuka lo chuka Lona chuka bi mubaraku la toke bile Lorana chuka Mubarak la to ke dile Lorana chuka beja diwa Lorana chuka Le chuka Lorana Inshallah Dina wa Awala gawati Anre tiloni Atiri baba wa Alhaj WO Onibeju Atiri wanori kale Olo nagma adroti wan Nina wa alaga ati Atiri Sheikh Alhaj Abdul Aziz Opeyemi Ambali edagun tori ona se won ti de edagun ti won ba ti de edagun je ki a ri won bakan na an reti Chief Abdul Fatah Olawale Olawale won ti de olodun agba aso won de bakan na an reti Mr. Jamil Ayola won ti de bakan na an reti Mrs. Abosede Iya won ti de Allahu Akbar Olorun dagba aso won Amen Allahu Akbar Nina awon alaga ti atun reti la odo bi oni walimo an reti Commander O Adebambo e dagun se won ti de won ti de Olorun dagba aso won de Amen an reti Baba wa Mr. Tajuddin Olegbeson edagun se won ti de Mr. Tajuddin Olegbeson Olegbeson bakan na Mr. Tokunbo Aribabu edagun won ti de Olorun dagun ba wa so won de Amen Al Ajawa e anifowose won ti de Allahu Akbar Mr. Ogun Ade Benga Sela won ti de Olorun dagba wa so won de Amen Al Ajwa Abdul Fatah Musa won ti de Olorun dagba wa so won de Amen Al Ajwa SA Amusa awon na o ti de Olorun dagba wa so won de Amen Mr. Omoyeni Banjo won ti de Olorun dagba wa so won de Amen Al Ajwa Ahmed Ajimo Kodri won ti de Olorun dagba wa so won de Amen Baraka la haula wala quwwata illa billahi aliyil azim Bakan na tun reti baba wa Alayeluwa Mr. Tajuddin Olegbeson e dakun se won ti de Mr. Tajuddin Olegbeson Takao Pure Water Allahu Akbar se won ti de e dakun ton ba ti de kon ma bo wa Mr. Tajuddin Olegbeson Allahumma birrijali rabbile halalitumuna bil khair la budarajih hudurukum lil qalbi abi khadija
Oku 19.
oku 17 17 1000 na oku 17 e da pe ma je ati lo oku 17 17 1000 naira oku 16 oku 16 oku 1016 oku 14 1000 naira oku 14 Khadija be ni omo won agbalagba kada meji oku 7 to divided by 2 be ni inshallah be ni oku 65 oku 65 65 6000 naira 55 55 55 ko pe be ni 55 loku inshallah 5500 oku 45 45 35 oku 35 pere 35 only be ni 35 oku 3000 oku 25 allahu akbar oku 1000 1000 naira 1000 naira only sorry only 500 naira only 500 naira only oku 500 naira ko pe allahu akbar allahu akbar hey, hey. Allahu akbar Amen. Owa dua. Olorun da kun ma ja foju sunkun le. Alubarika. Ale amuru ilahi. Rabbil alamin. Arhamani arrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdub alayhim waladdallin Khadija ko ma bo wa ko ma bo le ko ma bo wa Khadija tu ko ni ku o titi la o ma ja grafo Khadija tu ko ni ku o titi la o ma ja grafo Kadiri ko ni ku o titi la o ma ja grafo Khadija tu ko ni ku o titi la o ma ja grafo Kadiri ko ni ku o titi la o ma ja grafo Olorun to po le da wa edan wo F lowo ti e lodo ya le amuru to po le danwa edanwo ma edanwa tu danwo ibu ma pa e ka ru ma se e a ka je la se pe laye ona o ma je o mo ni a ona o ma je o we won ami ona o ma je o je ya ami ona o ma je o ri lo ami ona to wa se shubu e si wa dodo won o e a e si wa dodo Asiwa dada wa ohe
asigo yi pe Chief Abdul Fattah Olawale the Agbakin of Madagbayo Kingdom. E da pe je ki won ma bo le kan na. Chief Abdul Fattah Olawale the Agbakin of Madagbayo Kingdom. E da won ma bo wa. E da tori Olorun. Won ma bo wa ti pe won tele. Aha. E bi onibeju. Mosuro onibeju. Abdul Wahab onibeju ati Mosuro onibeju e dapo e ja ma bo wa le kan na be alaga yin tin bo yen tin je baba wa di Agbakin o Madagbayo Kingdom bi won tin bo yen ta wa na tele won ma bo wa le kan na Baba Abdul Wahab onibeju ati Mosuro onibeju ati gbogbo ebi onibeju tin ben kale e je ka ma bo wa le kan na Masha Allah lo na tukan lo tukan ebi onibeju la to to de le lo na tukan ta de wa lo na tukan lo tukan the Agbakin of Madagbayo Kingdom. Ẹ̀dá pẹ̀ bí oníbẹ̀jù ẹ̀yẹ́ ká máa bọ̀ wá. Láti òkè délẹ̀. Bálẹ̀ òkè ògùn ẹlẹ́kù. Ẹlẹ́kù. Aláwọ̀ àgbà Ọlọ́run dágùnmá wa kí yín níbẹ̀jù lẹ́kí lọ́hùn. Ọlọ́run dágùnmá wa kí yín. Ọlálùbáríkà nọ́bì lọ́dọ̀ Ọlọ́run. Ẹbí oníbẹ̀jù láti òkè délẹ̀. Agbakin. Ẹ̀dá pẹ̀ bí oníbẹ̀jù ẹ̀yẹ́ ká máa bọ̀ wá. Lọ́rọ̀ náà. Lo tukan a ma lo sodo omo wa motie Abdul Razak ta ba ko nbe a wa lo sodo Mubarak ayen ba dejo insha Allah Olorun wa lowo oni beju kan ma bo le kan na oni beju eje ka ma bo wa eje asumo bi ebi oni beju gbogbo oni beju patapata eje awon ti ma bo wa la to to le baba ti ya ra tawon ti won ba won wa ka jo ma bo bi le kan na ko sasiko mo ta ba ti wa pe awon meje ta to ku yi a wa lo si bi donation Doneki. Ẹyin a lọ sí ìdó kò sí nǹkan tó ń jẹ́ Doneki. Abukọ̀kùnmọ̀lá. O lè rí inú dictionary kankan. Donation is donation. Kò sí nǹkan kan tí ó ṣan nú ẹ̀. Ẹyin Masha Allah. Olórun ràn wá lọ. Bẹ́tí bọ̀ yẹn tẹ́ tètè débí kíá. A tún fáyín yín ni. A fáyín yín pẹ́. Máa mọ wípé tẹ́ǹtì yín ló kọ́ débí lánàá. Allahu Akbar. A tún fáyín yín ni. A fáyín yín. Ẹyin máa mọ pé tẹ́ǹtì yín ló kọ́ débí lánàá. A to find ni. A lukun mu lawọn lagbara awọn to. Ẹyin ẹ ma bọ wa. Ẹyin ẹyin onibẹju ẹ dakun ẹ jẹ a ma bọ wa. Lẹ́ẹ̀kan náà. Lo tukan. Ẹbí onibẹju láti òkè délẹ̀. Lọ́rọ̀ náà tukan pọ̀ jáde wá. Lọ́rọ̀ náà tukan. Lọ́rọ̀ náà tukan. Ẹbí onibẹju láti òkè délẹ̀. Lọ́rọ̀ náà tukan pọ̀ jáde wá. Lọ́rọ̀ náà tukan. Sáwọn ẹbí oníbẹ̀jù rè ọlọ́màjọ pàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa àlùbáríkà nọ́bì lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yìn náà máa pọ̀ lọ́wọ́ ọlọ́run máa dá yín lóhùn láàárọ̀ làwàlà kù wátà. Ìṣàlà ká tó gbowó lọ́wọ́ yín rárá ó yẹ ká kọ́ fáìní ni bàbá oníbẹ̀jù. Ẹ jẹ́ kí èmi ṣàánú yín. Tọ́ ká ṣàánú wọn. Bẹ́ẹ̀ni owó àdúrà bẹ̀rẹ̀ owó àlùkùrán. Bẹ́ẹ̀ni
Bani. Asi pe yin pe yin. Amin. Eh ba won se amina ni. Ba mi gba Allah bi Qurani ba mi gba Allah. Owo al-Qur'an. Ah ti gbo lowo yin o. Owo al-Qur'an a to wa dura bere ni. Nitori pe si mi gba ta se. A gba lowo yin inshallah. Ba mi gba Allah bi Qurani ba wa gba Allah bukata ti ba wa leru fi Qurani ba wa gba Allah fi Qurani ba wa gba Qurani ba wa gba bukata ti ba wa leru alhamdulillah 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 lori ebi oni beju ebi oni beju o du mi mo ni ka fa yusuf o ko mi ni ori ki beju ṣugbọn in kankan na ri so fun mi o je ko ye mi wi pe ibeju lo ni igi kan tin so wo allah wa akbar ko si so aso baba alari allah ko ba ibe nba na gboro pufun fun wa ni kale yi pe in so wo lo to in so wo to ba ibe emi fe gba owo lowo yin lowo to po da ta o ti le ja si pe change lowo na ba wa o gbo owo lowo yin be ni o ta gba e ja bi le le kan na e ja 100,000 100,000 naira yo si pe wala abo ni beju yi Olorun se won ni mu'minun kamilun ko si nkan tin deru ba won be ni Olorun se ni gba to won se ala en bo afa won se ala wa gba won yen lowo le won se ala wa gba won yen felele ko ti e wuwo ju Allahu akbar to ka ta ba ni wa mi na lagba lo won fun wa to Olorun ke won tayo be alhamdulillah owo ke Olorun ni dunu aye yin amin awon yo se amin amin lati abo ni beju baba Abdul Wahab lato eru le yo mu le 100,000 na 100,000 naira 100,000 ni ma sha Allah kawon ko ka ko mo ta won o se na ma sha Allah ayin bo bi donation ta ba gun le pa po mo ni wali mo jade a ma lo bi donation ayin ma sha Allah ninu 100,000 ta be gba mo se nwe 5,000 be lele 10 lele abi se 10 ni e ba nka rara e ba nka ma sha Allah 100,000 yo ku 80 yóò kú 80 mashallah 80,000 yóò kú ayi 80,000 yóò kú o sì fẹ́ gbé àwa ń di iṣẹ́ nù mashallah èlò èlò ni 15,000 10 mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ó ti pẹ́ tí àwọn náà ti ń ka owó nínú 100,000 ń bọ̀ nínú 100,000 wọ́n sì fún wa nínú ẹ̀ ní táwọn tó kú ó fi sọ́pọ́ọ̀tì a sì rí tẹ́ ẹni yìí ànágó ni àti gba 10 bá wọn fi 10 kun yóò pe 20 ṣéun yusuf ṣéun yusuf ẹ máa face me in face you are in ó di 20 báyìí bàbá ìyá ọmọ àwọn ti ṣe ní 20 ẹ̀yẹn ṣe ń 10 lírí ìjà ẹ̀lì mithlu hazel ń ṣàyẹ̀yìn ni ìyá abdulrakim àwọn ọ̀dà náà ìyá ọmọ ni wọn ẹ máa bá ìyá abdulrakim ìyá abdulrakim ifi kọlukọla pe orukọ yin ìyá abdulrakim ibẹ imọ ìyá abdulrakim ẹ bọ síbi ẹjẹ ká fa balẹ náà ìyá abdulrakim látọdọ ti yín bọ akọkọ yanjú ti ìyá abdulwahab ná 10,000 naira ìyá abdulwahab oya kamashin ten ok oni kẹmu 5 wa. Wẹ́ na ya ẹ má jẹ́ ó pẹ́ ẹyin mashallah ó jẹ́ a máa ṣe ọba náà lọ́wọ́ báyìí ẹ̀yìnbọ̀ yẹ ká máa yanjú rẹ̀ díẹ̀ steady 5,000 steady ni ẹ dákun tó ọlọ́run ẹyin ìyá mubaraka náà dà ẹjẹ́ ẹka ìyá mubaraka dà ẹ dákun tó ọlọ́run ìyá mo bá wọn kàwé ní ẹgbẹ́ síwájú ní 5,000 ó di èlò ẹ̀yìn máa kàwé ó di èlò 25 ìyá abdulrakib ẹ̀hóyá 5,000 ìyá mo bá wọn kàdà ẹ̀dàkùn ẹ̀dá bọ́sì ẹ̀dá bọ́bà inú òun làánà wà ìyá abdulrakib 5,000 ó di 30 ìyá mo bá wọn kàdà kàmá tó pé ìyá mo bá wọn kà mọ́ bàbá oníbẹ̀jù.
Baba ni beju. Baba ni beju. Oya. Oya bi da. Baba wa loye bi. Oloye bi 5000. For 5000 naira. For 5000 naira. Masha Allah. Esa esa. Awon loye lati mu. Ambo aki dada. Awon loye lato ke ogun aki ambo lodo yin. Aki ebi oni beju. Eh. Masha Allah. Oje 35. Now, odo baba wa oni beju abi. Oni beju Masha Allah. Okay. Iboloku si. Se ka lo hoda won. Iya mubaraka. A adoro ya mubaraka leta. Adoro ya. Na awon loye temu. Abi. Awon loye emu. Ladoro ni beju. Okay. Emaka. Na awon loye emu. Now. Owo na ku 65. Owo na ku 65. Na se awon loye emu. Ewon baba wa 2000 oku 63. Oku 63,000 naira. 53. Oku 62. 62. Oku 60,000 again. Oku 59. Oku 59. Owo na ku 59. Owo na ku 58. Oku 57. Oku 57. Now awon eranika oku 52 oku 52 awon loye emu 5000 oku 52 oku 51 oku 50 gege oku 50000 naira ge oku 40 oku 49000 naira oku 48 oku 48000 oku 47000 naira oku 46000 45 oku 45 oku 45 olori eyin oku 45 oku 45 oku 44 oku 44 44000 oku 43 43 oku 43 42 oku 43 43 oku 43 43000 oku 43000 naira masha Allah oku 43000 naira 43000 naira oku 43000 oni beju ti ladun tele kiko dekun ma wa le loyi beju ti di ladun tele kikoro ma wa le loyi ile oni beju ti ladun tele kikoro ma wa le loyi oku 42.5 owo na oku 42.5 a si koyin na nisin arin na wa lo ile oni beju ti ladun tele kikoro ma wa le ile oku 40,000 ile beju ti ladun tele kikoro ma wa le loyi ile oni beju ti ladun tele kikoro ma wa le ile loyi ile oni beju ti ladun tele. Ati baba bale okegun bale asipa bale asipa asipa of Ibeju land ati baba bale okegun basha elonu 30,000 gege gege 30,000 naira gege loku basha Allah eh ashi 30,000 naira gege loku eh ona laye face won 30,000 naira gege loku 30,000 naira 30,000 naira gege loku Masha Allah 30,000 naira gege loku 30,000 naira gege loku Masha Allah 30,000 naira 30,000 naira Masha Allah oku 25 loku bayi oku elo 15,000 naira oku 15,000 naira baba oni beju oku 10,000 naira 10,000 oku 10,000 naira ah ah ile oni beju ti ladun tele kiko ma wa le o ile oloyi ile oni beju ti ladun tele kiko ma wa le oloyi ile oni beju ti ladun tele kiko Eight thousand naira only. Ki Abdul Wahab ati Masturo, koma isumoto si. A
Abdul Wahab ati na so ọkùnrin fún ọdọ sí owó náà kú 8000 naira báwa mú Abdul Wahab sí tó sí ọkùn 5000 ẹgbọ́ aha ó kú 8000 naira ìbọ̀ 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 ẹ̀dọ́kọ̀ ẹni sùúrù ẹni sùúrù èyí nínú 8000 naira yẹn àti 3500 naira yóò kú èlò yóò kú 55 ó kú 55 ó kú 55 láàrin báyìí 5500 naira ó kú 5000 gẹ́gẹ́ 5000 naira gẹ́gẹ́ bẹ́ẹ̀ni ó kú 3000 ó kú 3000 naira ó kú 3000 3000 ló kú 3000 naira ẹ̀dá gbọ́dọ̀ tóbi Abdul Wahab àti Mosu àbọ̀wá kọ́ tó dé bí ẹjẹ́ tẹ́wọ́ síwájú ọlọ́run ẹjẹ́ ká tẹ́wọ́ síwájú ọlọ́run kí Abdul Wahab àti Mosu Abdul Wahab ẹyin ṣùgbọ́n kí wọ́n tó dé bí ẹjẹ́ tẹ́wọ́ síwájú ọlọ́run ẹjẹ́ ní alhamdulilayi rahimin àwọn kan ó lè rí dáadáa o ẹjẹ́ pè fún ilé ẹ̀kọ́ ẹjẹ́ ní yá alhamdulilayi rahimin ẹ̀mẹ́ta láwùí àti wá àkọ́kọ́ túwìlẹ̀ kan tó yẹ àwọ̀ hama àwọ̀ rahimina àti wíkẹta wípé yẹ àwọ̀ hama àwọ̀ rahimina bàbá rẹ̀ bọ́jú ó yà wá dàníyàn yọ kan péré ṣùgbọ́n lórí ọmọ rẹ nìkan ni o àwọn òní bẹ́ẹ̀ dàníyàn náà wọ́n ló mọ tún tẹ́lẹ̀sẹ̀ lábẹ́ ọmọ rẹ ẹ̀wọ́ ṣáà wí n tí ó du ẹnu lára ọmọ rẹ ìwọ wí ní tó ti ń du ẹnu tẹ́lẹ̀ wọ́n ṣáà wí fọ́lọ́ nǹkan ọlọ́mọ jẹ́ bàmí inú jẹ́ wọ́n ṣáà wí tó bá ti wí ọjà sí ámì lẹ́ẹ̀kan náà tẹ́ bá ti wí ẹ̀ṣẹ̀ ámì lẹ́ẹ̀kan náà masha allah ẹ̀yin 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 ìkẹyìn kan pé ẹ̀jẹ̀ àmì náà ẹ̀jẹ̀ sọ́wọ́ àdúrà ẹ̀yin gbàdúrà mi kò má kú síbi kan gbàdúrà mi kò má kú oya sọ pé nbọ owó àdúrà kò sí ibi kan èéfú lè jàlá lè wá ní ìhà mi àdúrà mi ìbò má kò sí ibi kan ẹni ẹlẹni ní kọ ẹlẹfẹ yẹn lé gbàdúrà mi ìbò má kò sí ibi kan ẹni ẹlẹni ní ràgò gbàdì yẹ gbàdúrà mi ìbò má kò sí ibi kan ami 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 náà àti mọ̀sú ọ̀kan máa bọ̀ wá Abdul Wahab àti mọ̀sú ẹ̀mẹ́ ti lọ ẹ̀rí àwọn ọmọ méjèèjì ẹ̀rí àwọn ọmọ méjèèjì ẹ̀ sì yẹ wọn sí Abdul Wahab àti mọ̀sú ọ̀kan máa bọ̀ wá ẹ̀yin mọ̀sú ọkọ̀ ní ikú o títí làwọn máa ṣàdúrà fún abudu ní wàhábì kò ní ikú o títí làwọn máa ṣàdúrà fún olóòtú tó pọ̀ lẹ́dá ń wá ẹ̀dá owó ẹ̀dá owó tún kọ̀ọ̀kan ẹ̀ ikú má bà wọ́n káàrùn má ṣe yẹ àkájọ láti pẹ́ láyé ọlọ́run má jẹ ẹgbẹ̀rún ọlọ́run má jẹ ọ̀sán lọ ọlọ́run má jẹ bọ́jú wọn gbé ọlọ́run má jẹ ọ̀rìn ọlọ́run má jẹ ṣọ́kú ọlọ́run má jẹ ẹyọ sí ẹjẹ ẹyọ sí ẹjẹ ẹyọ sí tó wà ṣubú oníbẹ̀jù kò ní ikú o títí làwọn máa ṣàdúrà fún oníbẹ̀jù kò ní ikú o títí làwọn máa ṣàdúrà fún. ètò ohun mẹ́ta lẹ́dá ń wá ẹ̀dá ń wọ́wọ́ ẹ̀dá ń wọ́mọ ẹ̀dá ń wá tún gbọ̀ngàn ẹ̀jẹ̀ ọmọ yẹ́ ọmọ lẹ́sìn ikú máa fẹ́ dáhùn máa ṣe wẹ́ àgbọ̀nlá ṣe pẹ́ náà ọlọ́run má jẹ́ ìmọ̀ nìyà ọlọ́run má jẹ́ òwẹ́ wọn ọlọ́run má jẹ́ òmòṣì ọlọ́run má jẹ́ òfin wí tó wà ṣubú ní ìlú ẹ̀dọ́kọ̀ láìláha ìlọ́lá náà nísìn ẹ̀sìn wá dọ́dọ̀ wọn o ẹ̀tẹ̀lé wọn ẹ̀sìn wá dọ́dọ̀ o dọ́dọ̀ àfa wa ẹ̀sìn wá dọ́dọ̀ wọn ẹ̀sìn wá wọ́n jẹ́ alikhalifa fún gbogbo tí ń jẹ́ ilé baba ya allah àti ìwọlé yín ẹ máa wo lẹ máa rọ ọlọ́mọba ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti kí ìwọlé baba global sheikh ọlọ́mọba tó bàjẹ́ ọlọ́mọba tó bàjẹ́ ilẹ̀ amẹ́rin inshallah náà nísìnyí
ẹ̀dàkùn tó ọlọ́run ní ìfẹ́ gbẹ́ ní sáúndì mọ́ látọ̀dọ̀ yín bẹ̀yẹ. Ayé tá a wà yìí ayé ẹ̀sìn ni. Ayé ẹ̀sìn ni. Ìjókòó ẹ̀sìn láti jókòó. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tẹ́ wọṣọ aṣọ òòṣà yẹn aṣọ òòṣà. Ẹ̀yin tẹ́ kì í ṣe òòṣà. Ẹ̀yin tẹ́ wọ aṣọ òòṣà. Tẹ́ kì í ṣe òòṣà. Wọ́n gba àwọn ẹni tí wọ́n gbé ọtí síbẹ̀ yẹn. A fẹ́ rí wọn níyà yín. Ẹ wá nǹkan ṣe sí. Nísinsìnyí. Nísinsìnyí. Ó pa àwọn ẹni tí wọ́n gbé ọtí síbẹ̀ yẹn. A fẹ́ rí wọn. Ààyè yìí ò ń ṣebi tí wọ́n ti wá ta ọtí. Bẹ́ẹ̀ni. Mashaala. Ààyè ẹ̀sìn níbi tá à ń bẹ. Bẹ́ẹ̀ni. Ó pa àwọn ẹni tí wọ́n gbé ọtí síbẹ̀ yẹn. A fẹ́ rí wọn bíyì. Bẹ́ẹ̀ni. Ẹ dákun tó Ọlọ́run. Ọlọ́run ṣe dáadáa fún wa. Ọlọ́run sì wà pẹ̀lú wa. Amina. Nísìnyí tó pé àwọn alága. Àwọn alága wa. Tí wọ́n ti pèsè àárín wa. Tí wọ́n jẹ́ Mrs. Hamza. Mrs. Hamza Awada. Mrs. Hamza. Àti Mrs. Ahmed. Àbí Amidu Dẹni. Mrs. Hamza. Àti Mrs. Ahmed. Awada. Kọ́mọ àbọ̀ wá. Mrs. Hamza. Àti Mrs. Ahmed. Awada. Afa. Lọba mú. Alhaja S.A. Hamza. Kọ́mọ àwọlẹ̀ kọ́mọ àwọlẹ̀. Àti alájà wa Ahmed Ajimakodri masha Allah. Ẹbí méjì péré náà ló kùtà pé àbí ẹbí Mubarak yẹn bá déjọ. Bẹ́ẹ̀ni. Àti ẹbí Onu. Àti ẹbí Mutin. Ṣùgbọ́n a kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹbí Mutin. Ẹbí Mutin ṣíwájú àwọn yẹn bá déjọ dé. Bẹ́ẹ̀ni wọ́n ṣíwájú wọn dé. Ẹyin mọ́ṣáájú wọn dé. Masha Allah. A sì ti fọwọ́ rẹ wọn nímú. A ti fọwọ́ rẹ wọn nímú. Àwọn ni bàbá wa. Àwa lọmọ wọn. Bẹ́ẹ̀ni. Òṣìṣẹ́ ni tọmọ fẹ́ rí fún bàbá rẹ lọ. Bó ti ní ẹni bínú sáwọn ọmọ yìí ni. Ẹni bínú sí wa. Ẹbí Mutin ẹ máa bọ̀ wá bí. Lẹ́ẹ̀kan náà. Ẹni bínú sí wa ni. Lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn ẹbí Mutin a máa lọ sọ́dọ̀ àwọn ẹbí. Mubarak. Àyọ̀bájọ. Bàbá kò bá wa gba donation. Donation. Ọ̀wọ́. Àbúkọ́ òkú mu lọ. Bàbá kò lórí donation. A fa àwọn ọmọ ní certificate. Lẹ́ẹ̀kan náà a fẹ́ waste time rárá. Ẹ máa tẹ̀lé wọn. Ẹbí Mutin. Lẹ́ẹ̀kan náà gbogbo àwọn tí wọ́n bá wá kí wọ́n máa bọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹbí Mutin kan máa bọ̀ wá. Ẹbí Mutin ńlá. Àánàkúmùlá. Lọ́nà tún kan lóòtún kan. Lọ́nà tún kan. Lọ́tún kan ẹbí Mutin. Látòkèdélẹ̀ lọ́nà tún kan. Ẹyin gbé mọ̀ nílẹ̀. Aláfàgbà. Abúkọ̀ kan wà. Lọ́nà tún kan. Ó ti yé sà. Ó ti yé. Ó ti yé. Ọlọ́run ṣe rárá fún wa. Masha Allah. Tó wá rí rẹ̀ nígbà náà. Alhamdulillah. Lórí ọmọ wa Mutin Abdul Razak. Ṣé tẹ̀yìn bàbá wa ló mọ̀? Àwọn bàbá wa dáadáa. Bàbá wa ló mọ̀. Tí wọ́n jẹ́ Al-Khalifa. Al-Khalifa. Bàbá bàbá bá ń mọ̀. Allahu Akbar. Al-Khalifa. Wọ́n ń ṣàlífà ẹ̀fọ́wọ́ tí ẹ dá mi sí. Àìmọye Khalifa tó yẹ kí bí ìsàmọ́ wà ládùn ni wọ́n wí. Bá wọn ti wọ́n. Ìwọ̀n àwọn ẹ̀dà tó wá tún àwọn bí. Bàbá ni wọ́n tí wọ́n ṣe bàbá. Ọkà bàbá kọ́. Ọ̀tọ̀ ni bàbá. Bàbá wa gba nígbìlẹ̀. Allahu Akbar. Bàbá ń lo mà. Wàláyì kọ́sọ́mà. Bàbá wa dáadáa. Jẹ fún yín. Amina. Wọ́n kàlífà kọ́ wà tí wọ́n rọ mi sáré. Wọ́n ti rí àtọ̀ síbẹ̀. Allahu Akbar. Bàbá ìmọ̀mù ìdèlé náà tó wá bá yín wá. Bàbá àgbà nígbìlẹ̀. Tí wọ́n jẹ́ president fún gbogbo àwa Ayosa. Ayosa. Bàbá ń lo mà láwọn pè yín. Ìpamù rẹ̀ ó student association. Association. Mọ̀ pé yín. Wọ́n ní kí bàbá wa máa bọ̀. Bàbá ìmọ̀mù mo ti kí wọn bàbá. Bàbá ìmọ̀mù ìdèlè ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún mi. Ọlọ́run lè ṣe é ní mọ̀ kò ní ṣe é ní màmú mu. Àlùbáríkà láhàá ọ̀là wà láàkú. Bàbá ìmọ̀mù. Bàbá tí wọ́n jẹ́ president fún gbogbo àwa ìpamù rẹ̀ ó student association. Tí wọ́n tún wá jẹ́ chief mom fún gbogbo olú ìbílẹ̀. Ìbílẹ̀. Látò kèdè lẹ̀. Bàbá wọn má jẹ́ ó bàjẹ́ ọmọ ọmọ tí ó bàjẹ́ fún wọn. Amina. Làhàá làwà láàkú wátà. Ilẹ̀ ilẹ̀ ìyàwó. Ẹ dákun bàbá ń lo mà. Bàbá Khalifa. Bàbá Khalifa kí a máa bá wẹ̀sì àsìkò rárá. Bàbá Khalifa ẹ dákun torí Ọlọ́run. Àfẹ́ pẹ́ látọ̀dọ̀ tí wọ́n. Alhamdulilah.
ta tele ata support won ni won ti mu wa awon ti won support won li se ni dara dinahu anaku alahu ko fa ya mu amruhu idha arada shay'a ayakulu lahu ko fa ya ku Fala Isa inda Allahi Amathali Adama Khalakahu min turabi Thumma kala lahu Mawafu Subhana alladhi biyadihi malakutu Kulli shay'in Wa ilayhi turja'u Ila amami inshaAllah Allah Bani Atika Baba Atika Allahu Akbar. Bẹ́ẹ̀ni. Wọ́n ní káwọn ẹ̀gbẹ̀lẹ̀ gbájá ní ẹ̀. Bàbá Ọlọ́run dákun má jẹ́ sunkún lórí ọmọ. Amínà. Amínà. Ọlọ́run tó ṣe ní Khalifa Khairi Ahli Khairi. Àwọn elétò ọmọ wa mutí ńlá kó bọ́ sí tòsí. Ọmọ wa mutí ńlá kó bọ́ sí tòsí. Àwọn tí wọ́n bẹ létò náà. Àbáríkà láhà ó làwà láàkú wá ta. Ilẹ̀ Adúláyé ni ṣùgbọ́n bàbá tí mo wá àfáwà jùlọ àfáwà ìṣá ọlọ́mù tí ń lọ ọba àmú sí tòsí ọlọ́mà jẹ́ òpàjẹ́ mo tún abdul rasaq mo tún abdul rasaq ẹ bá ń gbọ́ kìjìkìjì níbi wàlí mọ́ mo tún òun ló ń bọ̀ yẹn ọ̀rẹ́ ọlọ́run bàbá ń gbọ́ kìjìkìjì níbi wàlí mọ́ mo ti olo n bẹrẹ ọrẹ ọlọrun. bẹbẹ o gbọ kí jíjìnì níbi wà ní mọ. mo ti olo n bẹrẹ ọrẹ ọlọrun. aláwọ láì ẹjẹ ká yẹ sí. láì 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 mo ti wù kò ní kú. láì láì mo ti wù kò ní rù. kò má ní ṣọ́kú. a ò ní fojú sunkún ẹ̀ láì. kò ní ṣọ́kú láì. a ó jèrè rẹ̀ ní. láì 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 lá. a ò láì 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 lá. a ò láì láì lá. iṣẹ́ àpá wọn ò ẹ́. ẹ dákun ẹbí mubarak kó lẹ gbọ́ lóòótọ́ ẹbí mubarak àyàn bá dé jọ ẹ dákun ẹ jẹ́ ká máa bọ̀ wá ẹbí mubarak ẹ dákun ṣe ká máa ti pè yín ni ẹbí mubarak àyàn bá dé jọ. àyàn bá dé jọ àwọn lọ́rọ̀ náà tún kàn. lọ́rọ̀ náà tún kàn. ló tún kàn. lọ́rọ̀ náà tún kàn. ló tún kàn. lẹ́yìn mubarak àyàn bá dé jọ ìṣá ọ̀là. A máa yára lọ síbi donation. Lẹ́yìn donation, a wà pé ẹbí Gazali. Gazali. Masha Allah. Ọlọ́run ṣe dáadáa fún wa. Ami. Masha Allah. Lọ́rọ̀ náà tún kàn. Lọ́rọ̀ náà tún kàn. Ẹbí Mubarak ládé bìbílẹ̀. Lọ́rọ̀ náà tún kàn. Jáde wá. Lọ́rọ̀ náà tún kàn. Lọ́rọ̀ náà tún kàn. Ẹbí Mubarak ládé bìbílẹ̀. Lọ́rọ̀ náà tún kàn. Allahu Akbar. Àwọn bàbá Mubarak ni wọ́n wà lórí ìkàlà àti ìyá rẹ̀. Àwọn bàbá dáadáa. Inshallah ní ìsìn máa mi lẹ́ẹ̀kan àti Kakurani bẹ̀rẹ̀ àti ti ṣàdúrà ẹ̀sìn sínú báyìí pàtàkì pé yín. Bẹ́ẹ̀ ni. Amina. Kò ní jáṣe mọ láíláí. Amí. Bẹ́ẹ̀ ni. Amí. Wàlá. Bẹ́ẹ̀ ni. Torí tí ń kẹ́lé tètè. Bẹ́ẹ̀ ni. Intanẹ̀tì kankan bá wa ẹnì kankan wa bá ní. Masha Allah. Owó àdúrà bẹ̀rẹ̀. Masha Allah. Our time is our time. Bàbá Ayé.
Mubarak. O ti ye won. Good English, mashallah. Insha Allah. Ila al-amami, insha Allah. Ila al-amami, insha Allah. 25. 25 pe. 25 pe only. Inu wa dun ta ba yi si. 25 only. Aha. Oku 2,000 naira. 2,000 naira. Aha, alfa. Oku 15. Mm-hmm. Oku 15. Aha. 13. Ah, Allahu Akbar. 900. Oku 15. Baye. Ana kunla. Oku 1. Bo. Tan. Amo lo ti le. Eh. Amin. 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 O adua, eja te o. O wa adua. Allahu Akbar. E ṣadua fun won. Olorun dakun. A be wo Olorun. Olorun dakun ma pa yin lekun lai lai. Amen. Fun osan, ekun aro, ekun oro, ma jesu ko kon be lai lai. Amen. Adu lodo Olorun. La haula wa la quwwata illa billah. Imam mi le fun wa adura. Olorun dakun je ka adura eni kokan wa. Amen. Adu ka nabi lodo Olorun. Amen. La haula wa la quwwata illa billahi alakum mubarak da ko ma bo wa aha mubarak mubarak ko ma bo wa eyin leto omo wa mubarak mubarak ayan ba le yo ko ma bo wa o tin bo o tin falubarika si o falubarika si o oluwa falubarika si o falubarika si sinu aye mubaraku falubarika si sinu aye mubaraku falubarika si oba oluwa falubarika si oluwa falubarika si falubarika si sinu aye mubaraku falubarika si ani sinu aye mubaraku falubarika si omo wa na ko ni seku falubarika si omo wa na ko ni seku falubarika si olohun dakun fi pa wa leku falubarika si o wa na muhammad ta falubarika si falubarika si asi wa dodo wa o asi wa dodo wa a wa fa wa asi wa dodo wa o asi wa dodo wa o asi wa dodo wa o fa wa asi wa dodo Gazali era ko ma bo wa ebi Ahmad Gazali era gbe je ka ma bo wa Ahmad Gazali lana tuko lana tuko ebi Gazali la toke dele lana tuko ja de wa lana tuko lana tuko Ebi Gazali la doge dele lola na tuko Ebi Kolokolo la doge dele lola na tuko Ebi Kolokolo la doge dele
dakun e dakun latodo baba agba ni ipamure latodo ti won 2000 naira solid naira allahu akbar latodo baba agba ni ipamure 2000 naira masha allah allahu akbar baba oloko 5000 naira baba wa ka ti won bi ka mo lutini baba agba ko le de 1000 naira baba korokoro 2000 naira 1000 naira Allah baba 1000 naira sibe sibe 2000 naira masha Allah insha Allah aha on va teli won debe afara insa ko ma dani aha honorable kanis 2000 insha Allah amina ya Allah illa billahi alali lazim mhm awon ni won bo yi masha Allah mhm bẹ́ẹ̀ni ká gba tí náà bẹ́ẹ̀ni ká má kọ́lẹ̀ masha Allah nítorí níná masha Allah afẹ́ pé jáde bẹ́ẹ̀ni Ahmad Ghazali bàbá àgbà ní pàmù rẹ wọ́n tẹ̀lé ya Ghazali débẹ̀ Allahu Akbar àbáwá ní làbí náà tẹ̀lé wọn débẹ̀ gọ́gọ́ fúnra wọn 1000 naira Allahu Akbar baba agba ni pamu re be ni ya Ghazali wa aha baba waraji won la won ba ya Ghazali wa aha baba agba la ko ede won la won ba wa Ahmad Ghazali aha ya Kamaluddin awon na ya Ghazali wa baba sibe sibe won la won tun de be na ni baba won tun de be na ni baba oko yawo be ni won tun de be ni aha amina insha Allah bani Ahmad Ghazali afa wa Isa Allahu akbar won be bi kun ada kun ko yin le ko yin le aha omo wa tin bo lo na Ahmad Ghazali Ahmad Ghazali aha ada kun ko to ma wa ada kun tori Olorun afi ki a sadura fe yin na ah mo lo wa adura Allahu akbar Olorun ma je o tonbe laye amina abarika nabi lodo Olorun amina e te wa iba na ni ke pada si le rorun amina abarika nabi lodo Olorun amina ina won ti wa nbe lorun Olorun da gba yin se rorun amina la haula wa la quwwata illa billah baba ti fun mi lo wa adura baba agba ni pamuran ni ko sa ba se won ti mo wa adura na le Ahmad Ghazali ko ma bo wa Ahmad Ghazali Ahmadu Ahmadu Alalu Balika Ahmadu Ahmadu Yo Shorire Ahmadu Ahmadu Alalu Balika Ahmadu Ahmadu Yo Shorire Ani Oloko Oloko Alalu Balika Ahmadu Ahmadu Sorire koro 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 alalu barika koro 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 ajoyire koro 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 alalu barika koro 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 ajoyire Go le go. Ibe lo kan bayi a ma gbe latodo baba wa ti won je alhaj wo onibeju educational secretary ibeju leki local government inshallah awon ti won gbe kini era ti won gbe drum yera in gba phone re nisin ibe lo duro si baba bayi na o wa lo sohun awon kan na ile eko wa yi bani ile eko alalbaka ni
o si da mi loju pe awon baba wa ta npe yi akoko won wa saye yi leleyi masha Allah eh ise Olorun in lo laye yi ba ni laye mo ye odun bo seyin wa wallah sugbon in ta wa se ri laye wa nile eko wa a fe se lodun yi o na ni wi pe aye wa ta nbe yi ta nbe yi ori ile ta nbe yi a fe je ki ewupin ile ile obi ile I ma wu jade ni be ni tin o ko dede ah ah nigba o si gba o erubin ile ka to diju ka to la o si wu le kan na o si le kan na ah se fundraising laye wa ni ile ko wa pa mu ah se ri fundraising ah se ri ah se ri sugbon lodun yin a fe se be ni tin je sunday tin bo masha Allah sugbon awon kan ta generate lawon joko wa ni bi wa awon shahada wa tan se yi be ni awon hafalati wa yi a fe ko je nun ta wa no contribute si fundraising yen ti won fi bere nkan kan ni aye yi masha Allah tolo won si wola agbara re ti o si di mimu se amen so o gbeyin baba ti en ben kale in tolo ba fi jinkin yin elomi o le ma je note be ni o le ma je owo be a fun ni ni owo abi se ko le ma je check ko je bi materials boya irin ta fi kole boya block ni boya cement ni boya yepe boya yepe ni be ni boya kuta ni boya rin ni boya rin ni masha Allah boya lo ni tolo ba ko boya bo ho masha Allah ta gbe bo ho lu sibi be ni lodo odun ba ti man se shahada ni bayi re be ni a man ki run bi ta ba se shahada lo sugbon pure water la fi man shalo ala masha Allah ara pure water a wa ma fi bo a ku wa a fi kiun ta ba riyan to lo wo gbe bo ho lu fun alaye yi a lo do do e ma ri bo olu na lo insha Allah ah fa marhaba fa marhaba ko sin to woju wajo olo lati se wallah to ba be ngba na in to an waju wa leleyi ta ni ka so si waju awon ti a pe lalaga be na lati wi fun won lose ti nbo insha Allah a tu ma se ru joko ina lose ti nbo olorun ko gba wa gbe ro wa amen e ja se amen amen a ba ni pa mo yen na to lo gbe ogbo nkan won si akata won baba dada wallah bamo e to hoye le anama baba agba ni pamu re tara o kan ni baba na ba so ma da mi ra sai ma da lu ba ji baba to se bi ko ma n to ba o de o te ni ta bu ko baba mo ti baba re tuku ani ba to lo ya ri wi wa ya la me ho anta na mi ra abi kan abuki kallahumma nafa bani pamu elo bani ya jilo yo wale ya ilahi ta ta ameri sheta pariwa ilahi ata ono ameri sheta pariwa odo baba ti won je the educational secretary ibeju leki local government mashallah aba so mo be won awon ni won joko akiwale baba sheikh insa arruhullah akiwon e ma wo le ma wa fa ahlan wa sahlan eh atuki baba baba e ti male kan akiwon le kan si olorun ba se lala fun yin amen na an fi kuli lahi mala mala an kori bi ya ti daifa an fi kuli lahi mala an kori bi ya ti daifa baba wa ti won je the educational secretary ibeju leki government won ni insha Allah awon gbe ladehun be ti won ba
bere project ba bere re pe ka ma kan sawon be ni ka kan sawon baba wa al asad baba al asad baba al asad baba al asad edakun face mi edakun ibi donation la wa face mi mashallah baba wa the educational secretary ibeju leki local government won ni ta ba ti bere project wa laye yi be ni awon ma kan si wa e wa ba gba number won awon ma nowo si wa e ba gba number won kale mashallah ah won ti yan ba ta e yo ma se kini yo ma to ni masha Allah e wa tun wa ku nbe nisin be ni ba to gbo tun wa duro sibi bo na lo ko lo o sa wa ko sa ko ti wa ni o ni the solid the money we wan be afa ah la ilaha illallah e lo na gba lo be ton wa ti so yi ti won ko wa fun ah announce ka announce bo si ja si pe nta na ni be ni awa na a lo be be ni afa bo si mi o wa ba lo so do baba wa ti won je shifata Olawale the Agbaki of Madagbayo Kingdom. Kingdom, mashallah. Awọn ore won dani. Allahu Akbar. Awọn ore won dani. O so pe emi ni koko ni da soyire yen. Ben, abi ko re mi na wa so nu e. Ah, Allahu Akbar. O ibi te ibi to riri aye yin ti Olomajo taku sibe. Amin ya Allah. Ore won ti won mu dani na ni baba wa. Baba wa. Baba Shif Kazim. Bale Irinle. Olomajo baje fun yin. Amin. Ilal amami insha Allah. O baba n lo so na baba wa. Be ni lo baba wa balẹ. O koko ya lo baba wa agba. Agba kina. O wa lo so baba wa. Baba balẹ. Masha Allah. Baba wa ti won je education secretary je secretary. Ibe ti leke won fun wa ni 50,000 naira. Ilal amami insha Allah. O wa dun mi pe awa nikan le ranti fun ni o. Ah, ti ranta wa ki gbe ma. Awon mo ti won so lata e ba fun Olorun adua. To. Ki won fi ra table water. Masha Allah. Ka ra table water. O dun mi. Eh sugbon eh o ti n se bo. Won se bo, won ti se to bo. Ko ni baje fun. Amin ya Allah. Ko ni fe baje. Amin. Ilal amami insha Allah. Insha Allah. Ko ni ton be. Eh odo awon baba wa agba ki la. Baba wa agba ki. Pelu baba wa bale. Baba wa agba ki. Eh eh. Ati baba wa Shif Kazim. Eh eh. Odon lambe. Odon lambe. Masha Allah. Eh ko ni baje. Masha Allah. Abi ko lillahi mala anqari bi yati difa abi ko lillahi mala anqari bi yati difa Allah me je jina what dey be lori owo 50,000 naira ilal amami insha Allah baba wa ta wa ki gbe maru awa nikan ni won ran ti folo la ilaha illallah awa mumin eh awa nikan ni won ran ti folo Allahu akbar eh ma sha Allah ko ni baje amin ibi ta ti mu na olorun ni jo tan be amin aki baba wa imamu odo egiri olorun jo baje fun yin amin baba wa de agbaki agbaki of Madagbayo Kingdom be ni ati baba wa bale irinle eh awon mejeji be ni awon ni won fun wa ni 50 baba Muhammad Qasim ilal amami insha Allah awon ko nbe a ma lo so baba wa ti won je Mr Tajuddin oregbesan Mr Tajuddin oregbesan takao pure water eh Mr Tajuddin oregbesan takao pure water awon da Mr Tajuddin oregbesan takao edakun awon da awon da iya Khadija iya Khadija iya Khadija Mr Tajuddin oregbesan eh ta lo so da awon la npe bayi Alajawa Ahmed Ajimo Kodri eh Alajawa Ahmed Ajimo Kodri itun be duro leke wa lowo eh masha Allah won le lawon gbe bo o eh be ni won le ni kon wa ja iyepe ti pa sibi be ni won le ni kon wa ja cement alaji e ja so to eyin ta so seri okuta tin be leyin o be ni ninu awon alaga wa to ni be ninu awon alaga wa to ni be ni lo ni kon wa ja sibe Allahu akbar won reti ore lodo Olorun be ni Allahu akbar o si so fun wa pe bo ba se nlo eja ka je ko ka tun ma kan sawon Allah eyin ko tun be se si Allahu akbar Allahu akbar Olorun ni je ki se Olorun su se amen mama wa ta niye mama wa Ahmed Tajuddin Mama Ahmed Ajimo Kodri Mama Ahmed Ajimo Kodri Ajimo Kodri 5000 naira yel amami inshallah awon afai mo be won gbo yoruba ah chinese ni won gbo iwo lo sibe to ya afa ti won duro yi be ni awon kan fun wa lo adura pe aye won ni aye won ni baje amen o wa adura ti mo
Kalo si odo Alhaja wa SA Amusa Amusa Alhaja SA Hamza Amusa. Oh ya Hamza Alhaja wa SA Hamza ma fi irin kan se irin meji awetin lo yi Omat Group School ke pe ti won je proprietors in Omat Group of School mashallah na se won ti de be Je want to debe. Angelo anvi kon lila imala ankori bi. Ebo. Ali Yusufi, afa Yusufi beju. Afa Yusufi beju. Eba lo sodo awon ni beju nbe yen. Ati so siwaju pe ta ba pari eto wa. A fe gbo sound kankan nbe yen. Ati so fun won tele. To ba ri be ti won ba gbo certificate omo ani release e. Masha Allah. Confirm le nbe yen. Be ni. Hadha min al idao. إعلان هام من الإداء من كبار الإداء فانتوان بلين ساتفكت عوان موان آدمو آني ريليس ما شاء الله كوان بقى فاك بأني ساوند تاب عفيت عبا شيطان بي نكا بأني فاك بأني ساوند أني ساوند كاكا بأي جانو نا إبالا دي الهاجة هو S.A. أمسا الهاجة S.A. أمسا 12,000 نيرا إلى الأمام إن شاء الله موتينيكو ما فيني كاشين رميجي Aye yo ni baje. Amin. Eh ni kwa san. Amin. La hawla wa la quwwata illa billah. Ko ibe ngba na. Hey, ibi donation la wa bi. Be ni. Yo su mo mi nu. Awon ko na mo recognize presence. Presence. Baba wa. Ti won je honorable sani. Sani. Min muhibbi shaykh al-ibamuri. Ninu awon ololufe baba wa agba nipa mu re ni won wa. Wallahi. La muhibbun khalisun. Ah, koda ololufe to mo kankan ni. O ti nu o. Won ni fe awagba ni pa ba. Won ni fe o daada. So, ife na ni won fi debi. Allahu Akbar. Ife na lo gbe won debi. Lo gbe won debi. Eh. Yo should tin ba pe won, won wo pe ah. Ah, ti n pe awon. Ta pe awon. Ko ni dun mo nu. Be ni. Inshallah, ifi in ni e ba makiba mi agba Allahu li baki. E ba ki won dada. Allahu Akbar, Allah ton. Baba agba ni pa mu eni ke ba ki won. E a ki won dada. Tahiyatun khalisatun minna ilayhi. Allahu Akbar. Na, e wa ba nlo sodo won. O ti men to lo ba. Ehe. O ba nlo sodo. Ni ta won na o fi dasi se Olorun. Dasi to Olorun. Masha Allah. Odo ti won. O agba lo won. Eh, o gba lo won. Odo ti won. Eh. Gbogbo abi amata nbe kele ba ni Allahu Akbar. Allahu Akbar. Afa edu ona. Amo pa won eyan tin gbe sibi senu. Amo be o tin gbe sibi senu. O tin gbe senu. Lasiko yi sibi la won eyan ba so lowo. Be ni. E je ni Allahu Akbar. Allahu Akbar. Ani ma lo maiki. Ah. Ka ma lo maiki. Eyin le gbe sibi senu ni. Amata nbe kele ni Allahu Akbar. Kini mo so? 20/100. Ah, 20/100. Ah, gbogbo awa bi amata nbe kan ya da Allahu Akbar. Allahu Akbar. Baba ona Ibu Sani. To ri be gba na. Gbogbo eni to wa fe baba gba ona Ibu Sani. Awon ati de bi lo 5000 naira. Ila al amami. Inshallah. Ah, oya ya, ko lo son lo ko lo son. Eh, ma ja bi le awon. Ah, ma bi le awon. Na. Masha Allah. Ayin ta gbe godo eh, asi. Gbogbo abi amo ti won kale yi. Gbogbo abi amo. Gbogbo abi amo. Gbogbo abi amo. Elomi nbe nbi ko go wa ba nu alimo kankan. Ko bo bi kan wa. Sugbon so pe kina se be ife lo fi se kini. Abi kin de be. Lo fi de bi. Masha Allah. Sugbon ta ba pe si oko yi o binu. Da e wa pe mi. Bohun se to. Bohun se se wa da si to. Abi e wa to hun. So to ba be ngba na. Gbogbo abi amo ta nbe nbi ka to ipo lo la ilaha illallah. Ilaha illallah. E ja tu bere kesi. Ati wole baba wa khalifa jagbe. Ah baba jagbe. Baba adam khalifa. Akirada. E ba wole ma. Wa sahlan wa marhaban bikum. Ala wa bi ama tu anbi. Tu an be nbi. E ba mi wi pe kan bi la ilaha illallah. E da gbe ja so pe la ilaha illallah. La ilaha illallah. Ko be ko ri kan. Gbogbo eni to ba mo ko rin na. Orin to wulo ni. To hun si ni di re. Ko dide le kan na. Ko dide le kan na. Animala ni se e gbo Yoruba. E duro ba. E de ko ju si mi. Eyin won tu jo dara won. Afa duro bayi. Duro bayi. Ehin. Orin ti mo fe ko yi. Tori to ba to se. Abi to ni di re. To to se ati re. Emi na ni di e o. Koda emi gan ni di re. Emi ni di e o.
oni de nu aye temi eh to ba ibe ba so wi pe akobi mi je ko se le de mi eh akobi mi je ko se le de mi owo temi leleyi owo temi ni owo temi na le akobi mi je ko se le de mi akobi mi je ko se le de mi omo ti mo bi ko ma fi mi le saye eleda mi ma je foju so ko ama akobi mi je ko se le de mi awa ti mo bi ko ma fi mi le saye eleda mi ma je foju so ko ama akobi mi je ko se le de mi awa ti mo bi ko ma fi mi le saye eleda mi ma je foju so ko ama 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 mi eleda mi ma je foju so ko ama eleda mi ma je foju so ko ama eleda mi ma je foju so ko ama bila ila ila la ila ila la bila ila ila la la ila ha ila la bila ila ila la la ila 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 la bila ila ila la la ila ila la bila ila ila la bila ila ila la bila ila ila la la ilaha ila la bila ila ila la alhamdulillah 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 ibi to kan ni an lo bayi bani donation na ni donation na ni donation libi awe fa ma ni certificate eh awa ma pe wa ni eyo kankan le yo kankan abe la to lo e bi baba ti ya Daud Ajayi ati Ahmad Ajayi koma bo wa baba ti ya Daud Ajayi ati Ahmad Ajayi awon yara ti baba re koma bo wa eh atawon to tele wa kon ba won gba certificate e ja se bayi gbogbo baba ti ya oni shahada oni shahada gbogbo baba ti ya oni shahada eh ma bo won tanbi be ni baba omo igba certificate won baba ti ya oni shahada gbogbo gbogbo baba ti ya oni shahada kullun eh eh gbogbo baba ti oni shahada be ni e ma bo won tanbi eh eni ta ba ti koko ri mi lafu o be ni kullun gbogbo eni to ba ti koko de la ko fun baba ti ya omo oni shahada da pe je ka ma bo wa gbogbo baba ti ya oni shahada gbogbo baba ti ya oni shahada be ni baba ti ya oni shahada e da be ni gbogbo e je ka ma bo wa gbogbo wa le kan na bo wa ni tan ya yin baba se nde la ma fun oni shahada be ni baba se ti a ni soju saju be ni gbogbo baba mo oni shahada ma bo nta le kan na ka wa ba omo ka wa ba gba shahada won certificate won be ni gbogbo baba ti oni shahada ah baba kamal hussein won ti wa nbi bayi en to sele leleyi to awon baba ti oni shahada e kon duro sabe tent yen to awon ma pe yen kan kan wa bi ko le ba ya ni ma sha allah tent ka ma borun pa yin be ni e dagun ba bo sabe tent bayi baba ti ya oni shahada ta ba tin po mo yin e ma ku re ma lo sodo awon afa na aba miftahuddin aba shamsuddin eni ta ko imbo imbo eni ta complain nipa pe in ta o tin be o e ba lo be ni e afa miftahuddin e da ko ba wa aba shamsuddin aye bi ba ye aye e ba lo ba won eni ta so le kan pe ki won gbe o ti ko be o bi ba ila tori pa yes ni bi now e da ko ba yoju si won be ni inshallah tulla
Moti sole kan gbogbo le bo ale pali ego komu bi ko ni ko o si dale rabbe jana bi khidi matili aha kibadi ya malodie die aha kana dilu shaytani wa tili kali juna duniya wa yukura la kana mili khayba inshallah mo ti ni tele na o ma be ba ti pa nso e gbe mic yin wale ani go le gbo e gbe mic wale ta ba tin so e ma content o na abe la so do Ibrahim Abdul Qudus baba ti ya e ma ba wan bi Ibrahim Abdul Qudus bikaunikum ustali rabbi بخدمتي احوان سنبه ادعبنا قادر خديجة موتي ويلا كتلنا الومي قولا عن يوتي واقبا ساتفك برنك تومر قادر خديجة باباتي يا ري اما بوانبي باباتي يا قادر خديجة اوانا اوتو سنبه ادعبنا نعم Hussein Kamaluddin Hussein Kamaluddin Hussein Kamaluddin aha what in bawa ehi aha Hussein Kamaluddin tasma asmak wa anta tajlis Hussein Kamaluddin Hussein Kamaluddin agbawo certificate owo yo ko ara 3000 naira mashallah Emma, Baba Hussein, wala wa show certificate on my money 5000 naira. Alhamdulillah. Baba to fe Alberta for my way. Ho ko hu ko. Alberta na lo si de ko pa kale. E ba se ami. Iya mo na tu de be. Owo certificate. Ba se akiloje o de se bigini. Owo certificate. Owo tani Kamaluddin Hussein. Baba gba ko yede 2000 naira. I want to call this. Baba, I tell you not even 2,000 naira. Hey. Oh, I call us them. Baba, I need one more. Baba, Baba. Hey. Baba, Baba. You feel it. Baba, no, no. 1,000 naira. Oh, certificate Kamaluddin Hussein. Now, listen. Call us them. Kamaluddin Hussein certificate. No. Afarakum Allah. Baba ti ya re aton fun ara e so won ta to ku su seyin aha ta to ku su seyin baba ti ya re e so won eh wa bele basa sa khari fule ai Kamaluddin Hussein lo ngba certificate lowo Kamaluddin Hussein o ni ngba certificate lowo ngba shahada ti e lowo aha Abdul Qadir Abdul Qadir Agmal ko di mil hazal taro siru lila da kono waste bushiru bino sirati mi kule she ya kidiru aku kajamu iramu ide sayuki saru ansahukum bil jiti min jadidi Bali on tasili osma ma ala Ahmad Ghazali Ahmad Ghazali Baba ti ya Ahmad Ghazali Ala to Olorun ati yandai Ahmad Ghazali Ahmad Ghazali Ma bala gai Ahmad Ghazali Ahmad Ghazali Ala afiku tahiri Ahmad Ghazali Iya yeko Agimale oko di mili ala Lita Ahmad Ghazali Rolela Iya yeko Waste bushiru Bino siro Na O sati kutsa Iye kibiru Tapu kajamu Iramu Malajiro Sayo kisaru Sauku Bili jiti Mijaya Ninu 2,000 naira certificate won 1,000 naira la seri o di 2 eh a
Sadan Muhammadu Fani. Sadan Muhammadu Fani. Alburugi Yusagi. Bani. Sadan Muhammadu Fani. Alburugi Yusagi. Olamileka. Olamileka. Imba saaka kan yojo won ta ni baba ba ni pamu re ni. Abuko kun Allah. Eh. Tahati wa timahu ilali ola siru ala ofa doctore ko bele bala hasibo ko moramanu tenjo filimala mawata karo tuta wala bala mawata ele me fasima ule kitoba ayabina na wali kuma kitoba sadano dusani Sumara now I shababa Anana Edo Majidana Oni Beju Masuma Oni Beju Afil Wahab Oni Beju Oni Beju Bati Yale Oni Beju One Simbe One Simbe Okay Ajayi Daoud Ahmed Ajayi Ajila Kariko Ajayi family Daoud Ahmed Be se nkan certificate yi Be ti nkan certificate yi e ma pada sori agayi ni o Ah ba si ma sagua fun yi Be ti nkan certificate yi e ma pada sori agayi Naam Lola awon mejeji Be ti nkan certificate yi e ma pada sori agayi Aladi Aladi e je ko ponjo mo so Eh ba ti ti mo so e ma fa mic wale mo tu so fun yin na te ba ti ti mo so e ma fa wale mi ni gadake na awon meyeji 6000 solid naira only that odo ti ilole mule oku 55 oku 5 oku 45 na o 4000 gege oku 35 35 oku 3000 gege 25 oku 25 oku 2000 abi oku 2000 2000 gege oku 15 15 1500 naira loku 1500 6000 naira wa lo pe oku 500 naira oku 500 naira oku 500 naira alhamdulillah na lo na Daoud Ajayi salame ya tasi Oya Idu bai Oya Daoud Ajayi e ba gba e ba gba Ana kula e bi mba ka n ba le yo ti de kon do si bena ibe ni kon do si na e do si bena ya si ro ya bu na o mi ma ore talebo wa yi mo ti wa du Razak lo kan mo ti wa du Razak ki won ma ready kon do si bena Razak won ti be mi bai Fatih le odo Bale fati gale ken autoriki bele hodot kumu iwo bele eleme a kumu likuyut modero na sheikhu banu le amadu kulo sabilil majdu fi hi yuhmadu ramazu min al iman kullu yashhadu khudhu bihi usiwatakun litasi'adu
mandala ani wo filada bi ya saludu alatuna ababa lo khairate Aya bina na wale ko
mudiruna sheikhu bawe ahmadu ahmadu mudiruna sheikhu bawe ahmadu Ni afela pe nisin to ma sun mo ben kan ma kun lo na lo se ha da re 3000 naira ko 3000 naira ni wa o bi e tu wa fun lo ni tabi ni fun mi lo min ali imani ko yo 3000 naira yo pe na Mode da sheko mafaye amadu okolo sabele le majide akamadu amadu ramzo kamadu ibane kolo yo jiadu ahodo ma sha Allah oya Allah so yin o le agbo ko do se go ahe o fi le ada baba yi ehi bale atuna amadu ale khaira Amalu ala khayratu amabe amalu ala khayratu naam eni afe esuma bi eni afe ta ma sha Allah eni afe oya baya oya baba ti ya re ma sha Allah eni afe eni afe adam naam Shahada to be me lasa ada ayadai to wa ayadai lasa awalu ayadai ni dalikira wa bada ze to taruli ibada wa alaiha inna dara wa jahidu fi dini ya ukhaya Hasbukum hasbukum oto yi o le ma yale ko sa eni afa hasbukum hasbukum eni afa eh ma sha Allah ejo ko sa afun wa eh afun wa na o certificate 3000 naira eh ma sha afun wa ma sha Allah akramakum Allah akramakum Allah apo mejo omo to da ni o lo si sanu e inshallah afun o ti pe abi on fe support ah won support baba eni afa yi eni ire ni won ire ara won na lo gbe won de bi ti won de yi eni jabo allah baba ni pa won e lo hun be won le ni jabo e ti gunke eni rebo amen eni fe se ko amen won le ara ba to bi won le ni jabo gbogbo ata tele won ja se amen amen ja so wa gba na esa ah apo mi ni lo ile ki wo la ngbo fun lowo lasiko yi oloja ri pe amen nitori ninu na la fi gba sapo olowa je o baje fun yi amen ile amami inshallah owo ni afa ni won san yen owo ni afa nu ma sha Allah akawo kon la eh ma sha Allah eh yo gba eh a lo toko ni sin o gba omo ni shahada e baba wa mi gbogbo omo ni shahada a lo toko yo gba se Ebe joko yi o gbogbo mo ni sha ebe joko yi na se ifo ba mo ahamadu hamza ebe na ebe ebe ka yin bale ka yin bale ifa mu ele wa gbogbo ta du e ja lo joko baba ti ya ahamadu nikan ko du ka to ku lo joko baba ti ya ahmadu enafe ni ko du pa to ku lo joko na
Bopa oni shahada ni ma bohambi. Bopa oni shahada ka ma bohambi. E ma gbe se ayin wa siwaju nbi. Oh oh oh. E fi se ale legbe kan be hun. E fi lele. A kan kun la. A kan kun la. E ba won ya foto ni sa. Be. Bopa oni shahada. E ba ya foto ni sa. Legbe kan na. O ye wa to e to safu. Aba aba gba ni e ma ko ti lo photo mudihu ha mudihu na shaybu pamure amado sabilil majdi fi yawmado ramzu min al iman kullu yashhadu khudhu bi usiwatu min tadadu hadal alimu min alabi yamulunu fali atuna amalu hal khayratu yaumati huqalaha salatu mabataka shehu wa bikola Ibi to kan ta nlo nisin na ni odo afa wa afa bashiru no afa bashiru afa bashiru afa bashiru afa mo to ah no kunba eyin tin sise lata yo afa bashiru go boni wa nbe o sin mi bo yin na le ta wa la se yin to e ma bo mi assalamu alaykum eh odo afa wa la nlo bayi afa bashiru tin bo wa akoma ibi te ba fe ka ju Ferenesi la wa ju si bayi Olaja egbe ṣugbọn ka to wa dodo won ba ti man se abukakumullah la na adatun wal kayyina ada abukakumullah al kayyim lo awa gba ni pa mo e gbogbo gba lo re nti a pe ni salatu Oh, na ni silatu inna salata silatu inna salata silatu gogba ti aba tin jo si folohun asiko sasiko lolohun ma buyan ni nkan ijo mejo loni ni awon afa wa ni pa mo ni fi ti tore bo won afa wa gba nti baba ben la vie won pe ti kan o ma da si ala baba wa gba lagbaji o ni binu allah o 40,000 naira allah
Ah, bah, ben, ma boumane, yo. On se voit qu'à ta carouco. Ah, baba, moi. Ah, baba, moi. Tiens, ouais, pas loin. 20,000 naira. Oh, j'ai 60,000. Yo, one ici. Oh, baba, la gwaji. Imamu Oloja Estate. Allahu le kavi 1,000 obalagbaji. Baba wa tangiri obalagbaji 500. Oya obalagbaji la ngba lowo. O ti pe. Now. Baba ati atode. O 1,000 obalagbaji. O ko fa ti wa loto. Temi lele. Oipe ha imam alau salate pe 1,000 balagwaji aba wa korede late pe o balagwaji era gba ba wo te kun pe yen e ti ba mi das meji 40,000 ti awon aba balagwaji o leleyi aba pa mo ni ka benu soko o to do so tin bo gangan a fe pade won dada agbara olohun ya kun allah ele na dada ni o ti juwe ba se tin bo se ri bi to mejo si ehn ele ele yi tata ya kun allah 10,000 ni eh ya kun allah lagbara olohun arko tawon fa wa Lele. Eh, ya kun Allah. 6,700 ni. O je 16,000. To ba e peke. Aba we ya kun. Okay, eh je 26. Kilo kan. O ti dele. Itoku na ni. Ah, ba sha dua. Ka sha dua lo kan. Ah, owo ta won baba ni owo kini mejeji ayakun allah nisin won sadua fun awon omo ni shahada ati awon obi oni shahada leyi ti won ba sadua ta o ba na lokan o ba na awon lole a lo kin agun merin le ni masha allah Allah wala le Muhammad
to lo ko wola bo ti se toni fun wa ti je mejo ti n bo yi saturday ti n bo yi olodun dakun ba se ni ohun amen e wa se amen ni e ta tu se ni sunday re na olodun ba se ohun amen awon eyan to be se amen jamala lowo akoko n ti me wa wi e dakun eyin obi oni wali mo te pade wa bi next week 11 wa is 11 e dakun to re olodun e dakun e ma pade tori olodun e ri wu joko teni obi emi wa ja sin pe ko ba gba shahada re le keun ni a se tan to wa gba le keun ni ko sin kankan so 11 is 11 e dakun to re olodun bo ti jenu a bo shadua ni a se oba na an lo lenu ami ami abrakum allah ami kan fa ma be ayin lori lori arun kan si be le ku lowo ko yanju loju emi won gbogbo nta be ko ma ti bi jade ko si ma jade loju emi won amen ko tu wa pe ko pe ko pe ko pe amen olo je ori be la yin seju to pe amen abrakum allah ababa jiu esun ma bi hey wala eh sun mari kan ma jana su olo ja ri pe e mu mic fo wa ma sha allah e sun ma woni ah e do sibe ni isra jamila wa in tal asman bihi mani mani uko tu ira masawa mani mani uko ti uko tu gewa masawa nto dani ko gbin to la zamanu bihi masha allah to ba pa titi titi katiru katun gehu mazara mali mari katiru katun gehu mazara inte yan ba gbin le yan pada ka o inte baba gba ni bu amurin ti yan gbin ni won kai bi awon fe ko ma ri nani ba fa awon se fe ko ma ri ni olodun jo ma ri be lo lai lai ko ma da si ju be lo won ni jo mejo loni na laye awon be ko tun mi labi bayi ko da ju bayi lo amen inti an pe ni masharul harami inti o ni pare lai lai ni won pe be okan nu e ni okuta ta pe ni ajara laswadu ni ki la ma pon okuta la fun ki o ba je bo si je e pon la o lami àwọn agba nípa mọ̀ nínú ọmọ làwọn fẹ́ kí bí o lámì kó máa jẹ́ àyè ẹ̀sìn tí ó kún fún ilé ẹ̀kọ́ kéwú táwọn èèyàn ó máa pọ̀ ńbẹ̀ gan tí a máa kẹ́kọ̀ọ́ yege ńbẹ̀ àti ilé ẹ̀kọ́ àwọ̀ islam àwọn fẹ́ kọ́ lójú ẹ̀mí àwọn káwọn sì ló jìnà ọlọ́ba ṣe bẹ́ẹ̀ fún wọn. ami ami bá a ti ń péjọ síbí tí ń kú tí ń dùn yìí. Ami ami Olorun wala Mecca ti ti ri lati jo to ti pe ti o si pin koda koro tun de o diku o tun kun o kun won diku diku won tun kun ami amina ko ma ku fun opo akeko ami ayakola ko wa ko ma ke o kankan ti o ko amen mo temi bo amen ali makoli bi wala ore baba gba ni pamuni kankan ko se di kan to fowo kun ah wala ore ore won kan ni asadwa baba di gile amen ati bi ku amen aba araji baba ko re de won la won wa nbi amen ologorun eja atogbon aya kun la aba agbaje ami imamu ode agiri awon na ti fi kun ami olohun wola opo omo kewu ti a ti gba wi eri nibi
baba npa mo ni be ti fe ni ko lohun o se fun yin amen amen to ba ri be ko ma da si amen amen olohun wa lati gbogbo awa mo tan kego gege yi olohun se gbogbo wa ni kan dunu amen lojo na islam lojo baba gba ni pa mo ren amen ma se wa lota won amen ola qur'ani lazim ola ya alquran e ta tu se leyin eleyi ko tu ma po ko ma po amen awon bi eni kankan wa olohun ma sa jo jere wa amen gbogbo alapapo olohun ja ire je amen won ti jere suru se bi abu wajiba baba abu waji won ti jere alawura fun ani suru se kale jere bi abu wajiba baba wa abu waji won ti jere afun wa ni suru se kale jere bi abu waji baba wa wadi jere alawura fun wadi suru se jere bi abu wadi baba wa awon afa wa ti ati se lataro olama ko lenu yo je ma ri wi amen e tin han olama je wo kurai lai lojo emi baba kedun si pa olama ba di se be ti o wo kurai lai olama ba di se be olama ba di se be olama ba di se be ala ya alquran baba gba ni pamurin olohun adupe do olohun fa fa to lo kere to ti da de dada olohun jan ri doctor na lo dada amen amen apapa adua na baba gba ni pamurin olohun ko jori be oni robana allahumma robana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhabanna توفنا مسلما وألهكنا بالصالحين اللهم ارزقنا بكلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين باب واجي وانتي جيري الله فواني سوره سيبي ابو واجي بابا وانتي تالو دواما لها ميرا ابدا تبوكا شياري بامريا قلعتي تالو دواما لا ميرا ابدا يبقى شعاره بامويا هل اعطي تالو دواما لا ميرا ابدا يبقى شعاره بامويا